Dingy Mirror TV. Ìrìnkèrindò. Aya! Yay! Ẹ̀rí mi o! Alábàápàdé ẹlẹ́gbára. lẹ́yìn èyí a kọjú sí ọ̀nà igbó elégbèje à ń lọ. A kò rí nǹkan abàmì kan tí ó ṣe pàtàkì fún ọjọ́ díẹ̀. Ó tó bí ọjọ́ mẹ́ta tí a ti sin gọ̀ǹgọ̀ ṣútàkìtì kí ó tó di pé nǹkan mìíràn tún dé bá ni. Báyìí ni bí a ti dé ibì kan báyìí tí ó tẹ́jú díẹ̀ tí a dúró tí a jẹun tán ní a dédé gbọ́ ariwo ogunlọ́gọ̀ àwọn ọmọdé ní apá ọ̀nà ibi tí à ń lọ tí wọ́n ń ké bọ̀ lápá ọ̀dọ̀ wa. Àyà mi já púpọ̀ nítorí igbe yìí nítorí mò ń bẹ̀rù kí ó má bàa jẹ́ iwin burúkú tí òkìkí rẹ̀ ti kàn jákèjádò òde ayé tí à ń pè ní ẹlẹ́gbára. Iwin burúkú ni bí ó bá ń bọ̀ àwọn ọmọ rẹ̀ tí à ń pè ní ọmọ ẹlẹ́gbára ni ó máa ń ṣáájú tí wọ́n máa ń kéde bíbọ̀ rẹ̀ fún gbogbo ohun alààyè. Bàbá mi ti ròyìn iwin náà fún mi rí. Ìbejì ni pẹ̀lú èṣù. Àwọn méjèèjì sì ni àwọn ọmọ aráyé ń bọ ní ìkóríta. Nítorí náà ìgbà tí mo dédé gbọ́ ariwo láàrin aginjù yìí ẹ̀rù bà mí gidigidi. Lóòótọ́ náà bí mo ti rò ó sí ló bọ́ sí. Nígbà tí ó ṣe tí ariwo náà ń túbọ̀ súnmọ́ wa ni a bẹ̀rẹ̀ sí gbọ́ ohun tí wọ́n ń wí. Wọ́n ń ké báyìí. Ẹlẹ́gbára ń bọ̀ lọ́nà o, ọ̀bọ lẹ́yìn aṣiwèrè, kùmọ̀ lẹ́yìn aláìgbọ́n, Ìjọ̀gbọ̀n lẹ́yìn orí kunkun. Ìbò sí o, ìbò sí o, ẹlẹ́gbára ń bọ̀ lọ́nà o, a kì í wò ó, ẹni wò á kú, ẹni kò jọ̀gbọ̀n lọ́nà, ẹni rírí bànújẹ́ ọ̀sán gangan, a kì í wò ó, a kì í wò ó, a kì í wò ó. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyìí ni a bẹ̀rẹ̀ sí í gbọ́ igbe náà kí ó túbọ̀ ń súnmọ́ ọ̀dọ̀ wa. Wéré a yára di ẹrù wa. Bí a sì ti ń dì í tán náà ni a wo iwájú tí àwọn ọmọ ẹlẹ́gbára yọ sí wa. Ẹlẹ́gbára ń bọ̀ lọ́nà o, ọ̀bọ lẹ́yìn aṣiwèrè, kùmọ̀ lẹ́yìn aláìgbọ́n, Ìjọ̀gbọ̀n lẹ́yìn orí kunkun. Kò sí ẹni tí ẹ̀rù kò bà nínú wa nígbà tí wọ́n yọ àfi bí a bá máa purọ́. Ìgbà tí wọ́n sì ti yọ ni a ti tú sí igbó kí olúkúlùkù sá pamọ́ bẹ́rẹ́bẹ́rẹ́. Kẹ́kẹ́ kò gbọdọ̀ gbìn. Ẹlòmíràn sá wọ inú ihò, òmíràn sá pamọ́ sí abẹ́ ìpàǹtí, òmíràn sá gun orí igi. Ọmọdé kò lè rí ẹ̀rù kí ẹ̀rù má bàá. Ẹlẹ́gbára kúrò ní nǹkan yẹpẹrẹ. Orí àpáta ńlá kan báyìí ni mo gùn lọ ní tèmi. Láti ibẹ̀ mo lè rí ìsàlẹ̀ kedere. Àwọn igi àti ìtàkùn tí ó hù sí orí àpáta náà sì dáàbò bò mí. Mo sá pamọ́ sí ẹ̀yìn wọn. Àwọn dúró bí àwọ̀n fún ojú mi. Ibẹ̀ ni mo wà tí mo rí àwọn ọmọ ẹlẹ́gbára tí wọ́n ń kọjá lọ
mo rí wọn dáadáa. wọ́n tó 50. wọn kò sì ga ju ẹsẹ̀ bàtà 3 lọ. wọ́n fi ẹfun òun osùn sa ojú. wọ́n so ìyẹ́ mọ́ orí. wọ́n dúdú mọ̀nàmọ́ná. wọn kò wọ ẹ̀wù bẹ́ẹ̀ ni wọn kò wọ ṣòkòtò, ṣùgbọ́n wọ́n sán yẹ̀rì mọ́ ìdí. ẹyọ owó sì bo yẹ̀rì náà pátápátá. wọ́n to ìlẹ̀kẹ̀ láti orúnkún lọ sí ìsàlẹ̀. ìgbà tí ó kù díẹ̀ kí wọ́n tó dé ọrùn ẹsẹ̀, wọ́n dáwọ́ rẹ̀ dúró. wọ́n sì wá mú ẹ̀gbà idẹ, wọ́n tó yí ọrùn ẹsẹ̀ po. wọ́n gé idẹ pẹlẹbẹ, wọ́n so mọ́ ẹ̀gbà wọn nì. eléyìí ní sì ń dún worowóró bí wọ́n ti ń sáré kọjá lọ. ojú mi gbangba báyìí ni wọ́n ṣe ń kọjá. mo sì dúró, mo ń wo ìgbà tí ẹlẹ́gbára pàápàá máa tẹ̀lé wọn. mo dúró títí bí ẹni pé kí ẹlẹ́gbára pàápàá kọjá. kò kọjá. àkókò gan tí mo sì bẹ̀rẹ̀ sí í ronú pé kò ní í wá mọ́. ǹjẹ́ kí n súfe pe àwọn ẹgbẹ́ mi ni mo dédé rí tí ilẹ̀ ń mì tìtì, tí ogunlọ́gọ̀ àwọn ẹranko ń sá káàkiri. àwọn ẹyẹ pàápàá kò fi ara balẹ̀ mọ́, wọ́n ń kígbe léraléra. àwọn ejò ń sáré gun igi, wọ́n tún ń wọ́ lulẹ̀. bẹ́ẹ̀ ni igbe àwọn ọ̀kẹ́rẹ́ gba agbègbè kankan. ìgbà tí mo tún bẹ̀rẹ̀ sí rí àmì wọ̀nyí, mo túbọ̀ mú ara dúró kí n má bàa wá lọ bọ́ sí ọwọ́ ẹlẹ́gbára. nígbà tí ó ṣe, mo rí ẹlẹ́gbára. ó yọ lọ́kọ̀ọ̀kan, ó bani lẹ́rù gidigidi. ó gbé àpò ńlá kan kọ́ èjìká, ó sì kó kùmọ̀ púpọ̀ lọ́wọ́. irun orí rẹ̀ gùn, ó dúdú, ó kún fún ìpàǹtí. òṣù kan tí ó wà láàrin orí náà gùn, ó sì ń kàn án ní ìdí bí ó ti ń rìn lọ. mo rí ogunlọ́gọ̀ àdó àti àákàrà igbá tí ó tò mọ́ra láti ìbàdí títí ó fi dé ẹsẹ̀ kókó. mo sì rí eyín rẹ̀ tí ó dàbí eyín kìnìún. bẹ́ẹ̀ ni wín burúkú yìí ń wo ọ̀tún tí ó ń wo òsì, tí ó ń wá wa kiri nítorí ó ti gbóòórùn wa. nígbà tí ó ṣe ni mo rí ayédèrú ẹ̀dá tí ó sá jáde ní abẹ́ ìtàkùn tí ó sá pamọ́ sí, nítorí ẹlẹ́gbára jukùmọ̀ sí ibẹ̀. ayédèrú ẹ̀dá wá ṣe bí ó rí òun ni. ìgbà tí ó sá jáde yìí ni ẹlẹ́gbára pàápàá tó rí i. wéré ó sì ti dì í mú, bí ó sì ti ń fẹ́ pa á. ayédèrú ẹ̀dá kígbe, ó ní, jọ̀wọ́ ṣe mí jẹ́jẹ́ kí n bá fi mi tí àwọn yòókù wà hàn nítorí àpọ̀jù báyìí lọ. ìgbà tí ó wí báyìí, ìwìn náà kò pa á mọ́. ó ní kí ó máa fi ibi tí a sá pamọ́ sí hàn òun. wéré ayédèrú ẹ̀dá tọ́ka sí mi ní ibi tí mo lóṣòó sí, tí mo fi àwọn ewé bojú lórí àpáta. nígbà tí ìwìn náà rí mi, ó yára ju ayédèrú ẹ̀dá sínú àpò, ó ń sáré bọ̀ lọ́dọ̀ mi. bí ó ti ń bọ̀ ni mò ń ronú ohun tí mo máa ṣe. àwọn ìtàkùn àti igbó dúdú kan báyìí wà ní ìsàlẹ̀ àpáta ní apá òdì kejì ibi tí òun bá gun òkè bọ̀. mo sì ti rọra yọ́ sọ̀kalẹ̀ lẹ́yìn tí wọ́n ti ṣòfófó mi fún un. mo rá wọ abẹ́ ìtàkùn náà, mo fi ara pamọ́ bẹ́rẹ́bẹ́rẹ́. òun gun òkè bọ̀ lórí àpáta. ibi tí ó sì ti ń fi ìwọra sáré bọ̀, kò mọ ìgbà tí mo fi rọra sọ̀kalẹ̀ sí òdì kejì. ṣùgbọ́n ìgbà tí ó dé orí àpáta tí kò tún rí mi mọ́, ó fura pé abẹ́ ìtàkùn náà ni mo wà. ó ju kùmọ̀ rẹ̀ síbẹ̀, èyí tí ó kọjú gbà mí ní ìpàkọ́. ṣùgbọ́n kò mira. ó ju èkejì, èyí bà mí ní iwájú. n kò sọ̀rọ̀,
ẹ̀kẹta tí ó jù bà mí ní góńgó imú mi. mo rọra fi ọwọ́ ra imú, mo dákẹ́ jẹ́jẹ́. ẹlẹ́gbára náà bá dáwọ́ dúró, ó tún wo gbogbo agbègbè. ìgbà tí ó pẹ́ ṣá, ọkàn rẹ̀ sọ fún un pé ibẹ̀ ni mo ní láti wà, nítorí kò rí mi kí n jáde lágbègbè ibẹ̀. ó bá mú àdó kan jáde. nígbà tí ó sọ àdó sí abẹ́ ìtì, àdó gbiná. iná ń jóbọ̀ lọ́dọ̀ mi. mo bá fò jáde, tí ẹlẹ́gbára náà gbá tẹ̀lé mi. èmi tí mò ń sáré ikú, mò ń lọ nínú igbó gbúrúrúrúrúrú. ye moko ẹgbẹ́ mi ye ikú dé o ye nǹkan dé ìmọ̀lẹ́ o. ibi tí ó ti ń lé mi lọ, àkójá láti èjìká rẹ̀ sílẹ̀. ayédèrú ẹ̀dá sá jáde. ìgbà tí iwin náà rí èyí, ó yí padà, ó bẹ̀rẹ̀ sí lé ayédèrú ẹ̀dá lọ. èmi náà tún sábà ọ̀nà tèmi lọ. nígbà tí ó ṣe, ó rántí àpò rẹ̀ tí ó bọ̀. ó fi àwa méjèèjì sílẹ̀, ó wá àpò rẹ̀ lọ. mo gun orí igi kan lọ lẹ́yìn ìgbà tí n kò gbúròó rẹ̀ mọ́. ṣùgbọ́n kò pẹ́ púpọ̀ náà tí mò ń wo ẹlẹ́gbára tí ó ń wo ìhín wo ọ̀hún, tí ó ń pòṣé, tí ó ń wá wa kiri. mo bẹ̀rẹ̀ sí í gbọ́, ó ń sọ báyìí. àwọn ọmọ ènìyàn tí wọ́n ṣe ikú bẹ́ẹ̀nbẹ́ẹ̀nbẹ́ wọ̀nyí, wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n lọ. bẹ́ẹ̀ ni iwin náà bẹ̀rẹ̀ sí í wí, tí ó ń wọ igbó kiri, tí ó ń kígbe pé orí ara rẹ̀. ó ń wo ìhín, ó ń wo ọ̀hún, ó ń wo òkè, ó ń wo odò, ó ń wá wa kiri. olúkúlùkù pa lọ́lọ́, ẹnikẹ́ni kò gbọ́dọ̀ gbìn. ẹni wúkọ́ dáràn, ẹni yíṣẹ́ padà gbé. ẹnikẹ́ni kò gbọ́dọ̀ sọ̀rọ̀ pínpín. ta ni bàbá tí ó bí olúwa rẹ̀? àwọn ẹranko pàápàá kò gbádùn. igbó dákẹ́ bí ẹni pé ọ̀fọ̀ ṣẹ ènìyàn, ó ṣẹ ẹranko. èmi náà rọra jókòó, mo ká gúlútú lórí igi. nígbà tí ó ṣe, ó ń bọ̀ lápá ọ̀dọ̀ mi. nígbà tí ó sì dé ibẹ̀, ó wo ìsàlẹ̀, ó wo abẹ́ ìtàkùn, ó wo òkè, ṣùgbọ́n kò rí mi lábẹ́ ewé. ó sì kọjá sí apá ẹ̀yìn mi, ó lọ. èmi ìbámọ̀ kí n yára sọ̀kalẹ̀ kí n wá ibòmíràn sá sí. nígbà tí ó lọ síwájú díẹ̀, ó tún padà sẹ́yìn. nígbà tí ó sì ń bọ̀ lẹ́ẹ̀kejì nì, tí ó tún gbé ojú sókè, ó rí mi. alákọ̀rí rí mi. ìjọ̀gbọ̀n tún bẹ̀rẹ̀. ó bẹ̀rẹ̀ sí í mi igi mọ́ mi ní ìdí kí n bá a já tilẹ̀. mo tilẹ̀ kọ́ rò pé kò rí mi ni, àti pé ó kàn ń mi igi lásán ni. ìgbà tí mo sì rọra dákẹ́ tí n kò sọ̀rọ̀, ó dáhùn, ó ní. wo ilẹ̀ kí o wo ọ̀run. mo ti rí ọ. ọwọ́ bà ìwọ ní tìrẹ náà. ọwọ́ bà ìwọ ní tìrẹ náà. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. nígbà tí ó ti sọ báyìí, mo mọ̀ pé ó rí mi. mo rọra dìde láàrin ẹ̀ka igi tí mo sá pamọ́ sí. mo ń bọ̀ ní ilẹ̀. ìgbà tí ó sì kù díẹ̀ kí n dé ilẹ̀, mo fò tagbára. mo balẹ̀ síwájú ibi tí iwin náà wà. wéré, ó ti fò tì mí, ṣùgbọ́n kí ó tó kàn mí lára, mo ti dìde, mo fi eré sí i. ẹ̀yin ọ̀rẹ́ mi, nǹkan dé. ẹlẹ́gbára náà gbé eré dà sílẹ̀ o. òun ń sáré oúnjẹ, èmi ń sáré ikú. ọ̀ràn di gbúrúrúrúrúrú.
mo gbọ́n eré bí ẹni ń gbọ́n òwú ìwìn náà sì ń lé mi lọ. A sáré títí a fi dé ibi ihò tí tóbi kan báyìí. Nígbà tí mo sì dé ibẹ̀ mo kó sí i. Àṣé ihò kìnìún ni. Ìgbà tí kìnìún sì rí mi tí mò ń sábọ̀ ó ṣe bí ẹlẹ́gbára ni mí. Dípò kí ó bá mi jà ó sá jáde. Ìgbà tí ó máa jáde ó pàdé ẹlẹ́gbára. Ó ṣe bí ènìyàn ni. Ó bá bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú ẹlẹ́gbára. Wọ́n bẹ̀rẹ̀ ìjà. Ibi tí wọ́n ti ń jà mo sá jáde. N kò sá jìnnà jù bẹ́ẹ̀ lọ tí ìwìn náà fi fa kìnìún ya tí ó tún lé mi lọ. Èmi náà sì múra mo fi ire sí i. Nígbà tí ó ṣe ó lé mi dé ibi odò ńlá jíjì kan. Ibẹ̀ ló sì ti ní ìrètí àti mú mi. Nígbà tí mo dé etí odò yìí dípò kí n dúró ṣe ni mo bẹ́ sí i tí mo mọ òkun lọ. Ìgbà tí mo sì máa jáde àárín omi ni mo jáde sí. Mo bá fi wẹ̀ sí i. Mo wẹ̀ já sí òdì kejì odò ṣùgbọ́n ìwìn náà kò lè wẹ̀. Nítorí náà nígbà tí ó rí i pé mo wẹ̀ dé òdì kejì tí èmi wà ní apá ọ̀hún tí òun wà ní apá ìhín ó pòṣé ó ta ìka sí mi ó sì bá tirẹ̀ lọ. Nígbà tí mo dé òdì kejì yìí ó rẹ̀ mí púpọ̀. Ìbá ẹ̀mí díẹ̀ ló kù sí mi nínú. Mo sùn sílẹ̀ gbáláhá mo ń sinmi. Olódùmarè mọ bí òun ti ṣe ìtọ́jú àwọn ọmọ aráyé. Àkókò náà gan ni atẹ́gùn dídùn kan bẹ̀rẹ̀ sí í fẹ́. Eléyìí tù mí lára. Ibi tí mo ti ń sinmi yìí ni mo ti dédé rí obìnrin arẹwà kan tí ó yọ sí mi. Ó lẹ́wà gan-an ni. Ó wọ aṣọ dáadáa. Ara rẹ̀ tutù níní. Ó mọ́ tónítóní. Ara rẹ̀ ń dán bí ara ọmọ kékeré. Eyín rẹ̀ funfun bí aṣọ àlà. Ojú rẹ̀ gún bí ojú òṣùpá. Ẹ̀yìn lójú rẹ̀ mọ́lẹ̀ kedere. Ẹ̀yà ara rẹ̀ wà ní ìwọ̀ntúnwọ̀nsì. Wọ́n bá ara ṣe dọ́gbadọ́gba. Ó ró aṣọ. Ó wé gèlè. Ó mú ìborùn lọ́wọ́. Ó fi yẹrí sí etí. Ó fi òrùka sí ọwọ́. Ó sì wọ sálúbàtà idẹ. Ènìyàn dúdú ni. Ó fi dúdú wu ni. Nígbà tí obìnrin náà rí mi ó wá sí ọ̀dọ̀ mi. Ó rẹ́rìn-ín. Ó sì bẹ̀rẹ̀ sí í wádìí bí mo ti rìn tí òun fi rí mi ní ibi tí mo wà. Mo ṣe àlàyé fún un dáadáa ṣùgbọ́n bí ó ti ń sọ̀rọ̀ ni ó ń rẹ́rìn músẹ́ sí mi. Ọ̀rọ̀ rẹ̀ wọ́n ní sì ṣe mí lóore lọ́pọ̀lọpọ̀ nítorí ayé ti sú mi ní àkókò tí à ń wí yìí. Ọkàn mi sì tilẹ̀ ti ń kábàámọ̀ pé kí ni ṣe tí n kò jẹ́ kí ẹlẹ́gbára kúkú pa mí jẹ. Nígbà tí obìnrin náà jókòó díẹ̀ ó dìde ó lọ bu omi tútù fún mi mu. Omi náà tutù ju omi etí odò tí mo wà ní ìgbà 10. Nígbà tí ó sì wòye pé àárẹ̀ ti mú mi jù ó lọ mú oògùn wá. Oògùn náà wà nínú ìgò kan báyìí. Ìgbà tí ó sì bu díẹ̀ nínú oògùn náà sínú gálàfì kan fún mi tí mo mú ṣe ni ara mi le gáwú. Ọkàn mi sọjí. Aha!
ìgbà yìí ni mo tó lè sọ̀rọ̀ sí obìnrin náà dáadáa. mo sì béèrè bí ó ti ṣe dé ibẹ̀. ó sọ fún mi pé ènìyàn ni ìyá òun ṣùgbọ́n ẹbọra ló bí òun fún, àti pé ẹbọra náà ni ọba agbègbè ibi tí a wà, àti pé ààfin bàbá òun kò jìnnà sí etí omi tí òun ti rí mi. ó rọ̀ mí pé kí n wá lọ mọ ilé òun kí n kí bàbá òun, ṣùgbọ́n mo kọ̀. mo wí fún un pé mo ṣáà ń fẹ́ kí ọkàn mi túbọ̀ balẹ̀ díẹ̀ sí i ni, kí n wẹ̀ padà sí òdì kejì odò kí n wá àwọn tí a jọ ń bọ̀ lọ. lẹ́yìn èyí obìnrin náà béèrè bí mo ti ní ìyàwó. mo sì wí fún un pé n kò tí ì ní, àti pé nǹkan bẹ́ẹ̀ kò tilẹ̀ tí ì sí lọ́kàn mi. ohun tí ó lékè ẹ̀mí mi kò ju pé kí n ṣe aṣáájú àwọn ènìyàn mi dé òkè ìrònú tí ń bẹ nínú igbó elégbèje. nígbà tí mo sọ bẹ́ẹ̀ ó rẹ́rìn-ín, ọkàn mi sì bẹ̀rẹ̀ sí rò pé ó ń fẹ́ kí n fẹ́ òun ni, kì í ṣe pé ó fi ẹnu rẹ̀ sọ. èmi rò bẹ́ẹ̀ ni, nítorí mo ti mọ̀ pé ìbá díẹ̀ nínú obìnrin ni wọ́n lè fi ẹnu ara wọn sọ fún ọkùnrin kí ó fẹ́ àwọn, bí ìfẹ́ tilẹ̀ ń pa wọ́n bí ọtí tí ó ń tì wọ́n ká bí ẹni tí òrìṣà gùn, àti la ẹnu sọ̀rọ̀ náà jáde a máa jẹ́ ìṣòro. ṣùgbọ́n obìnrin náà ṣe àájò mi púpọ̀, ọ̀ràn rẹ̀ ló sì jẹ́ kí n mọ̀ pé ìfẹ́ a máa fa ìfẹ́ yọ, nítorí ṣáájú àkókò náà n kì í fẹ́ràn obìnrin rárá. ó sì dàbí ẹni pé ìṣẹ̀dá mi ni kí n máa kórìíra wọn. ṣùgbọ́n nígbà tí mo máa fi eléyìí sílẹ̀ omi fẹ́rẹ̀ bọ́ lójú mi, bẹ́ẹ̀ ni n kò sì tilẹ̀ ní ọkàn àti fẹ́ ẹ. òun náà ló ṣe ọ̀nà tí mo fi yọ lọ́wọ́ ẹlẹ́gbára. níbi tí a ti ń sọ̀rọ̀ ó béèrè ohun tí mo rò pé òun lè fi ràn mí lọ́wọ́. mo sì ròyìn ìyọnu tí mo ti bá pàdé fún un. lẹ́yìn èyí ó pe àbúrò rẹ̀ ọkùnrin. nígbà tí ó dé ó wí fún un pé kí ó lọ gbé ọkọ̀ wá kí ó tù mí kọjá sí apá kejì odò. wéré wọ́n ti mú ọkọ̀ dé, àti èmi àti òun sì ré kọjá sí òdì kejì lápá ibi tí mo ti wá. kí a tó bọ́ sí inú ọkọ̀ ó ti béèrè nípa Fìlásayépọ̀, nítorí ó wípé ẹ̀gbọ́n òun ni, bàbá rẹ̀ jẹ́ àbúrò bàbá òun. àwọn méjèèjì wá jẹ́ àbúrò Olókun tí í ṣe alákòóso omi. ó ní bàbá òun tí orúkọ rẹ̀ ń jẹ́ Ajédùbúlẹ̀ ní ẹni tí wọ́n bí bàbá Fìlásayépọ̀ lé ní ilé àwọn. ó ti mọ̀ nípa fìlà tí Fìlásayépọ̀ ń gbé kiri. ó wí fún mi pé ó yẹ kí a wá Fìlásayépọ̀ rí, nítorí bí a bá lè rí i, ìwìn tí í ṣe alákòóso fìlà rẹ̀ yóò kó wa yọ. nígbà tí a gúnlẹ̀ sí òdì kejì tán ó wí pé kí àbúrò òun tí ó jẹ́ ìwìn wá Fìlásayépọ̀ wá ní ibikíbi tí ó bá ti lè rí i. wéré tí ó wí báyìí ṣe ni àbúrò rẹ̀ rá mọ́ wa lójú. nígbà tí ó sì fi máa tó ìṣẹ́jú mẹ́ta ṣe ni mo rí i tí ó ń fò bọ̀ lófurufú tí ó gbé Fìlásayépọ̀ lé èjìká tí ó gbé kalẹ̀ lọ́dọ̀ wa. ìgbà tí ìwìn yìí rí Fìlásayépọ̀ wọ́n yọ̀ mọ́ ara wọn, wọ́n sì kí ara wọn dáadáa. lẹ́yìn náà ó ní kí Fìlásayépọ̀ pe ìwìn inú fìlà rẹ̀ fún òun. onítọ̀hún sì ṣe bẹ́ẹ̀. nígbà tí ìwìn náà dé kò ga púpọ̀ ṣùgbọ́n ó sanra, ó sì ní ike ńlá kan lẹ́yìn. òun àti obìnrin yìí sọ̀rọ̀ sí ara wọn ní èdè tí n kò gbọ́ rí. lẹ́yìn náà ni ìwìn tí í ṣe alákòóso fìlà yìí bẹ̀rẹ̀ tí ó ní kí n jókòó lé òun lẹ́yìn. nígbà tí mo sì ṣe bẹ́ẹ̀ wéré ni mo bá ara mi ní òfurufú tí ó ń fò lọ pẹ̀lú mi. àyà mi kọjá ṣùgbọ́n ó sọ fún mi kí n dì mọ́ òun lẹ́yìn dáadáa kí n má bàa jálulẹ̀. mo rọra dọ̀bálẹ̀ lé e lẹ́yìn, mo di kí ẹ̀yìn rẹ̀ mú dáadáa. ìwìn náà ní irun lára bíi ti ẹranko gan-an ni. irun wọ̀nyí ni mo sì dì mọ́ pẹ̀lú ike ẹ̀yìn rẹ̀ tí kò jẹ́ kí n já ṣubú. nígbà tí ó pẹ́ díẹ̀ ó gbé mi sọ̀kalẹ̀ sí ojú ọ̀nà igbó elégbèje.
ó sì wí fún mi pé a ti kúrò ní agbègbè ibi tí ẹlẹ́gbára máa ń dé ṣùgbọ́n ó wí fún mi kí n má kúrò níbi tí òun gbé mi sí nítorí òun ń lọ máa gbé àwọn yòókù lọ́kọ̀ọ̀kan wá. lóòótọ́ náà ìwìn inú fìlà yìí bẹ̀rẹ̀ sí í wá àwọn ẹnìkejì mi yòókù kiri ó sì ń gbé wọn wá sí ọ̀dọ̀ mi lọ́kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ló ṣe títí ó fi gbé gbogbo wa tán ṣùgbọ́n nígbà tí a wo àárín wa a kò rí ọkùnrin kan báyìí tí ó ń jẹ́ ìgbín ènìyàn ó jẹ́ ẹni tí kì í fi ìkánjú ṣe nǹkan kan rárá bí ó bá ń rìn pàápàá náà báyìí tẹ̀ǹkìtẹ̀ǹkì ló máa ń rìn kiri ìgbà tí iwin náà gbé ojú ayé dùn dé nítorí òun ló gbé kẹ́yìn pátápátá ó wí fún ni pé kò sí ẹnìkan lọ́hùn mọ́ a bá wí fún olójú májèlé kí ó bá ní fi eyín erin rẹ̀ wo inú igbó náà bóyá ó lè jẹ́rìí ìgbà tí ó ṣe bẹ́ẹ̀ kò rí i ṣùgbọ́n ó wí fún ni pé òun rí ẹlẹ́gbára pàápàá ó ń jẹ òkú ènìyàn kan lọ́wọ́ àti pé òkú ènìyàn náà jọ òkú ìgbín ènìyàn nígbà tí àwa náà wò ó òun ni ẹlẹ́gbára ti fa ọkùnrin náà ya pẹ́rẹpẹ̀rẹ báyìí ni a sì ń wò ó tí ó ń fọn egungun agbárí ìgbín ènìyàn bí ẹni ń fọn fèrè. nínú gbogbo wa kò sí ẹni tí kò fi ara pa àfi Bẹ̀m̀bẹ́ Olókùnrùn ó jẹ́ ẹni tí ó sanra púpọ̀ ó sì yà mí lẹ́nu bí òun ti ṣe lọ ní oríire bẹ́ẹ̀ ìgbà tí ẹlẹ́gbára ti tú wa ká tí òun sì ti rọra fi ara pamọ́ sínú igbó ṣúúrú kan ẹlẹ́gbára kò rí i títí gbogbo wa fi ń ságun òkè ságun gegele adúró asinmi díẹ̀ olúkúlùkù ròyìn ohun tí òun bá pàdé ní ibi tí òun ti ń sá kiri a dúpẹ́ lọ́wọ́ iwin inú fìlà Ṣayépọ̀ kí ó tó tún di pé ó padà wọ inú fìlà ọ̀rẹ́ wa lọ. lẹ́yìn èyí a kọjú sí ọ̀nà wa a rìn títí ilẹ̀ ọjọ́ kejì fi ṣú láì rí ìyọnu kan àfi ti Bẹ̀m̀bẹ́ Olókùnrùn tí ó ń kígbe bí. ebi ń pa mí o ebi ń pè mí o kí ni ń jẹ báyìí ebi ń pa mí o jẹun o ebi ń pè mí o. ìgbà tí ilẹ̀ ọjọ́ kẹta mọ́ hàì ni a já sí agbo àwọn ẹran kan báyìí tí wọn kò sì sá fúnni títí a fi kàn wọ́n lára wọ́n tóbi púpọ̀ ọ̀kọ̀ọ̀kan wọn tóbi tó màálùú dáadáa a pa nínú wọn. gbogbo wa jẹ Ìbẹ̀m̀bẹ́ Olókùnrùn sì pa púpọ̀ jẹ nínú wọn. Ìrìnkèrindò nínú igbó elégbèje. Ìrìnkèrindò. Ìrìnkèrindò. Dingy Mirror TV.